Mákudé bí àsìkò yí ẹ̀yin olólùfẹ́ ààrẹ Elédùmarè. Síwájú ohun gbogbo mojúbọ akọ́dá àṣẹ̀dá arúgbó ọjọ́ ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rẹ̀. Kìnìún ẹ̀yà Júdà tó fara kìdí òkè Ọlọ́run àwọn ọlọ́rọ̀. Èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín aya yín ọ̀rẹ́ yín Ọlámìdé Aya Ọlásàn Lóyè. Ọmọ wọn nílùú Ìrè, ọmọ ajínigbé òkun, alùbùlùgbù ọ̀tá, ọ̀tábàṣe bí òkun ò lọ́yẹ́ ní. Ajílù bàbá rẹ̀ ní ọjọ́ ti òní. Àlejò pàtàkì kan ni mo tún gbé wá sórí ètò ní òní tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ohun tí a nílò láti mọ̀ ṣáájú ìgbéyàwó. A ti sọ̀rọ̀ nípa orúkọ, a ti sọ̀rọ̀ nípa ọmọ, a ti sọ̀rọ̀ nípa bá a ti lè bá ọmọ wa wí. Òní ohun tí a fẹ́ mọ̀ ni ohun tó yẹ ká mọ̀ kí a tó ní a fẹ́ ṣe ìgbéyàwó, yálà a fẹ́ fẹ́ ọkọ àbí a fẹ́ gbé aya sílé. Ẹ máa bá mi kalẹ̀ ẹ̀yìn ara mi. Ẹ káàbọ̀ ẹ̀yin bàbá wa. Ẹ jọ ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé kí wọ́n ba lè mọ orúkọ yín. Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin tí ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Èmi ni Àlùfáà Ọ̀jọ̀gbọ́n Julius Bámidélé Ọ̀tọ̀tun. Táwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí àgbà oyè wà ọ̀pẹ wà. Mo kí ẹ kú kalẹ̀, ẹ sì káàbọ̀ sórí ètò yìí. Àgbà mi wí pé mo ṣe ayé mi lóore. Àmú ẹ ṣeun bàbá wa. Mo ti sọ fún àwọn ará ilé kí ẹ tún wọlé pé ohun tí a fẹ́ sọ̀rọ̀ nípa lónìí ni ṣáájú ìgbéyàwó. Kí ni ẹ lè sọ nípa ohun tí ó yẹ kí àwọn èèyàn mọ̀ síwájú ìgbéyàwó? Àdúpẹ́ àtọ́kùn. Ọ̀rọ̀ ìgbéyàwó ọ̀rọ̀ tó lágbára ni, tó sì pọn dandan, torí pé ètò ìgbéyàwó ètò Ọlọ́run ni, èrò Ọlọ́run ni, ìmọ̀ Ọlọ́run ni. Nítorí ìdí èyí, kò sẹ́nìkan tó wá sáyé tí ò ní la ètò yìí kọjá lọ́nà kan tàbí ọ̀nà mìíràn. Nínú ká bí ọ tí ò bá sí ètò ìgbéyàwó tàbí lọ́kọláyà, ibi sí ò lè wá sáyé. Kí Ọlọ́run sì ni pé ká bí sí ká sì máa rẹ̀. Ìbádùn pọ̀, ìbádọ́rẹ̀ àti ìbágbé pọ̀ lọ́kọláyà bó ti tọ́ àti bó ti ṣe yẹ, ó pọn dandan láti fi ìdí rẹ̀ kalẹ̀. Bá a sì fẹ́ fìdí ìgbéyàwó kalẹ̀, a ò gbọdọ̀ yọ ọwọ́ Ọlọ́run tó ṣe ètò yẹn kalẹ̀ bó ti fẹ́ ka rẹ̀. Ó lóhun tá a ní láti mọ̀ ṣáájú ìgbéyàwó. Mímọ̀ bá a fi bí wa sínú ayé, à ń dàgbà, à ń kẹ́kọ̀ọ́ nípa rírí, nípa gbígbọ́, nípa gbígbé inú ayé gẹ́gẹ́ bí ẹ̀dá. A dé ìpele kan tọ́mọ ènìyàn lábẹ̀ sí ronú wípé mo nílò ẹnìkan tí ìbádọ́rẹ̀ wa láti tún sún síwájú wúro wa pàápàá a ti mọra wa, a lè jùmọ̀ gbé ìgbé ayé wa. Mo lè finú tán, mo lè finú tán mi. Inú ẹgbẹ́ yẹn ó finú tán tí ó bá gbé pọ̀ tán jọsùn tán jọ jí tó láti jẹ́ sí ẹnura ayé dé ìkóríta kan. Mo gbọ́dọ̀ ní ìmọ̀ dé ìkóríta kan kò tó ronú pé ó mú èèyàn kejì wá sínú ayé ara rẹ̀ láti kọ́kọ́ mọ̀ tá ni mo fà rẹ̀ tiẹ̀ ti jẹ́ náà. Táwọn gangan jẹ́ ní ògbà tó wà nínú ayé, ó níbi téèyàn létí ò ti mọ ara ẹ̀, ó dẹ̀ dé ìpele kan tó bá ti mọ ara ẹ̀. Tó bá mọ ara ẹ̀, wàá máa ti tọ́jú ara ẹ̀, àti kó ara ẹ̀ níjàánu, àti bá a ti ń gbé nìyàn sọ̀rọ̀ ọ̀pọ̀ ìbákẹ́gbẹ́ pọ̀ gan wàá ti mọ̀ ọ́n. Tó bá jẹ́ pé a ti ṣe mọ̀ wípé láti ọ̀dọ̀ Ọlọ́run ni ètò ìgbéyàwó ti wá, ìlú ọmọ Ọlọ́run ọ̀hún gan pàápàá. Ta ló ti jọ̀wọ́ ayé rẹ fún tí ó darí ayé tí o fẹ́ mọ̀ yìí gan tó wáyì? Ọ̀pọ̀ àwọn kan wọ̀nyí wà níbẹ̀ tó yẹ kéèyàn ti kọ́kọ́ mọ̀, kó mọ ara ẹ̀, kó mọ irú ìgbé ayé tó ń fẹ́ gbé, àti ẹni tó fẹ́ bá ṣe alábàápín dájú gbà dámọ̀ràn, olùdámọ̀ràn tòótọ́. Torí pé olùdámọ̀ràn pọ̀, àwọn onísọ̀rọ̀ ṣáńgálá, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnìkan á múyàn lọ́kàn ju àwọn tó kù lọ. Ìbí ìpele ke tí ọ̀rẹ́ ìgbádọ́rẹ̀
bàjọ́ rẹ̀ máa ń dé nìyẹn. Ẹ ṣeun bàbá wa. Mo wá fẹ́ bèèrè pé ṣé ayé òde ìsìn oríṣiríṣi ló ti ẹsẹ̀. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí a mú orúkọ àbí àwòrán ẹni tí a fẹ́ fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn àlùfáà, yálà àlùfáà ni, yálà ti ẹlẹ́sìn kejì, àbí ti kìrìsìtẹ́nì, àbí ti ìṣẹ̀mbáyé? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́? Àti pé bàbá wa, kẹ́ ẹ tó dáhùn, ìbéèrè méjì ni mo fẹ́ béèrè, mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ dáhùn ẹ̀ papọ̀ nítorí àsìkò. Tí a bá wá fẹ́ béèrè, ṣé ó lẹ́tọ̀ọ́ kí ìbálòpọ̀ ti wà láàrin wa kí a tó bèrè? Ẹ ṣe púpọ̀ àtọ́kọ̀. Ẹ ṣeun bàbá. Lórí ìbéèrè àkọ́kọ́ tẹ béèrè pé ṣó lẹ́tọ̀ọ́ ká ló pọ̀ tó lọ fẹ́nìkan. Mo kọ́kọ́ sọ ní ṣáájú pé àwọn kan tó yẹ kéèyàn ó mọ̀. Ta lọ lọ́rùn ayé ẹ, ta ló ń darí ẹ? A ti mọ̀ pé ọ̀rọ̀ ìpè oṣù ìgbéyàwó yìí látọwọ́ Ọlọ́run ni. Olóòpè tí ẹ, olóṣètú ẹ tà sí pé. Ta bá lọ wo ìṣẹ̀ǹdálẹ̀ láti inú ìwé mímọ́, èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa gbà pé ibẹ̀ ni a ti kọ́ nípa orísun ayé látọ̀ pé Ọlọ́run tó ń gbé Ọlọ́run ló dá ayé. Now, ta bá fẹ́ ṣe ètò tí èèyàn kan gbé kalẹ̀, tẹ́ ẹ tó gbé kalẹ̀ ó dẹ̀ ṣì wà ńbẹ̀, ẹ rí i pé ẹ gbà pẹ̀lú pé ó lẹ́tọ̀ọ́ ká lọ bá ẹni yẹn. Kí la ti ń ṣe é? Ta bá ti bẹ́ni pé kí la ti ń ṣe é, Ọlọ́run ti jẹ́ ni ká ti máa ń bá fún àwọn nǹkan míì. Kó tó di pa bá ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Bá ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ká tó bá a bí a ti fọkàn tán ẹni tá a ti gbẹ́kẹ̀lé. Tá a ti gbẹ́kẹ̀lé tí ó kàn ń ṣe pé ẹni tá a kọ́kọ́ fẹ́ lọ bá nígbà àkọ́kọ́. Nígbà àkọ́kọ́ ẹni tẹ́ ti gbẹ́kẹ̀lé, ẹni tẹ́ ti mọ̀ ó láti jẹ́ ẹnìkan bẹ́ẹ̀ ti súnmọ́ tí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti ń tọ́ ayé yín sọ́nà gidi. Ìyẹn ni bá a ti ṣe gbà pé Ọlọ́run ní orísun ètò ìgbéyàwó. Èmi rò pé tí wọ́n bá fẹ́ ní kí wọ́n mú fọ́tò yẹn sì kọ́ lọ fi bá Ọlọ́run bá ní òkè bí wọ́n bá ṣe fi ń bá Ọlọ́run. Ṣùgbọ́n bá ènìyàn fúgbà àkọ́kọ́ àlá ń tan ni jẹ́ ojú lẹ́wàá wa ṣọ́ mi yí o. So ọ̀rọ̀ pé a ń kó fọ́tò dání ó fi hàn pé àwa gan-an àti ìfọkàn sí ẹnì kan ìbádọ́rẹ̀ wọ dé ìpele kejì a fi lè mọ̀ pé Ọlọ́run ń darí mi sẹ́yìn. Torí Ọlọ́run ló ń darí. Tó bá ti Ọlọ́run ló ń darí o ò ní máa kó fọ́tò mẹ́ta mẹ́rin káàkiri. Ó sì ní ipò wúwú sì wà ní èrò ọkàn nìyẹn tí lágbájá ni àbí tàbí. Kò tó bá jẹ́ pé orísun ẹni tó dá lè gan la padà sí. Ó ṣe é ṣe kó má nílò pé à ń tu fọ́tò kalẹ̀. Èsì mo ń lọ nìyẹn. Ẹ̀ka kejì ẹ wá ní ṣó yẹ ká ti máa ṣó lẹ́tọ̀ kí wọ́n ti ní ìbálòpọ̀ kí ọkùnrin àti obìnrin tí wọ́n ní dọ́rẹ̀ẹ́ pọ̀ kọ́ ti ní nǹkan pọ̀ kó tó di pé wọ́n lọ bèrè lọ́dọ̀ náà. Ìkíní ẹ ti mọ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ ẹ gbàgbọ́ pé Ọlọ́run darí wọn. Ọlọ́run ti sọ wípé ètò ìbádọ́rẹ̀ẹ́ pọ̀ tàbí ìbálòpọ̀ ẹ rí pé àárín lọ́kọ-láya wọn tó ti ṣe lọ́kọ-láya wọn tó mú wọn pàdé ara wọn ní ìdúró ètò bẹ́ẹ̀ ti wáyé. Ìyẹn ni pé kò gbọ́dọ̀ wáyé ṣáájú àkókò yẹn. Àwọn ìdàrú àti ìṣubú ènìyàn ló fa èrò yẹn rárá wá sínú ọkàn yẹn. Nítorí ìbádọ́rẹ̀ tí ó lọ sí ètò ìgbéyàwó ó máa fún ẹnìkínní àti ẹnìkejì ní ẹ̀mí sùúrù pé ṣe ti tẹ̀lé lẹ́ẹ̀kan láti lè dúró de ara wọn. Wọ́n ṣètò bó ti ṣe yẹ ètò ìbálòpọ̀ àárín ìgbéyàwó náà ń fàṣẹ ẹ̀sì. Ṣé bá ti wá ṣe láìsí ìbọ́ sínú ìgbéyàwó ẹ ti tàsẹ̀ gẹ̀rẹ̀? Olótú ṣé tí mo sọ yìí ó ti tàsẹ̀ gẹ̀rẹ̀ torí pé wọn ò tiẹ̀ tí ì dé ìpele tí ó yẹ tí wọ́n ti ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ó ṣe. Àti ìfà wọn fúnra wọn bí ẹni ń yọ nǹkan jẹ lórí iná ẹni bá ń dọbẹ lórí iná tó jẹ kó wọ gangan ló lọ bẹ ó ló lọ bẹ ó kọkọ ti ń yọ ọ jẹ kò lè ní sùúrù mọ. Bẹ́ẹ̀ ni mo ṣe rò sí so kò yẹ kí wọ́n ní ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin kan tó ṣe ìgbéyàwó.
Ọlọ́run ò fẹ́. Ó ní kò ti ẹ̀ yẹ, kò lẹ́tọ̀ọ́ kí a ní ìbálòpọ̀, kí ìbálòpọ̀ wáyé láàrin wa, ó tó di pé a lọ bèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ẹni tó fún mi. Nítorí pé tí ìbálòpọ̀ bá wà láàrin, ẹni yẹn gan-an ló máa rò pé òun gangan lọ́lọ́run sọ pé. Bó ti ẹ̀ jẹ́ kó lè má jẹ́ fóun ni. Àmọ́ nítorí pé nǹkan ti wà láàrin ẹ̀yin méjèèjì, kò sóhun tó lè ṣe sí. Òun náà ni wàá máa rí. Gbogbo ibi tó bá dé, wọ́n á lóun náà ni. Torí pé kí ni, nǹkan ti wà láàrin yín tí ò dẹ̀ lè tù yín ká. Ìfàyàkú àyà yìí ní agbára. Ẹ jẹ́ kí a ṣọ́ra. Ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi, lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká ṣọ́ ara yín. Ẹ jẹ́ ká wà dìná kó tó di pé a tiẹ̀ máa fi ìfàyàkú àyà. Ẹ wo ètò míì ni ti ìfàyàkú àyà. Bàbá wa, nígbà tí ẹ sọ̀rọ̀ nípa yẹn, wọ́n wá fẹ́ mọ̀ pé nípa lọ́kọ láya, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí ọkọ ti ní iṣẹ́ kan àbí èkejì tó ń ṣe kó tó di pé a tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn míì wà tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn dára. Ṣùgbọ́n ní àkókò tí wọ́n wà kò tí ì sí iṣẹ́. Ó dẹ̀ wò wọ́n kí wọ́n ti gbé ìyàwó sílé. Oúnjẹ ó da, sámọ̀ràn rere ni kí wọ́n gbé ìyàwó sílé kí wọ́n tó ríṣẹ́ ni àbí báwo bàbá wa. Bí ẹ ṣe olóòtú, ẹni tó fẹ́, wọ́n dẹ̀ tó bá fẹ́ ran ọ̀nà lọ́wọ́, ẹsẹ̀ rẹ̀ gbọ́dọ̀ dúró. Ohun tẹ́ra mẹ́nuba yẹn, ọ̀kan lára àwọn ohun ìmúyẹ, ohun àmúyẹ tó yẹ kí ìkíní àti ìkejì kí wọ́n ti dé ìpele yẹn kán tó ti ẹ̀rù ni pé a fẹ́ tó gbé ẹrù yẹn. Ṣé o ti gbé ẹrù ara rẹ? Ìwọ tó ti lè dàgbé ẹrù ara rẹ fúnra rẹ gangan. Ṣé o ti dàgbé? Tó bá rí pé o ti lè dàgbé, bóyá ọ̀rọ̀ iṣẹ́ tí o ti sí, a sì ń làkàkà ni. Ìbá ní ìbádà, torí iṣẹ́ oríṣiríṣi ló wà. Ṣé Yorùbá yọ̀lẹ tó ń ṣiṣẹ́ kan tí ò ṣe kó fojú sọ pé iṣẹ́ tí mo fẹ́ ṣe rè tíṣẹ́ yìí tí wàá tẹ̀ lọ́wọ́ ó wá ń sùn kalẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ rè ọmọkùnrin jáde, ọmọ mi kìí jáde, ó lọ fà ń bí ó fà lọ́wọ́ ó ń ṣiṣẹ́ náà. Ṣùgbọ́n ìwọ tó wò tí rí kankan bẹ́ẹ̀, ó wá sọ pé o fẹ́ràn arábìnrin kan. Èrò tó o ní yẹn ṣé èrò rere ni? Nítorí pé tó bá lọ fẹ́ràn rẹ̀, ṣé o lè gbẹ́rù rẹ̀ àbí o tún dákún wàhálà rẹ̀? Ìfẹ́ gan ò ní fẹ́ kó o fẹ́ kó ní jẹ́ kó o fẹ́ dákún wàhálà tó bá rí pé lóòótọ́ ló fẹ́. Kí nìdí? Wàá ti múra pé mo lè jẹ ó ṣẹkù díẹ̀. Tẹ́lòmíì gan lè rí jẹ. Tẹ́lòmíì gan lè rí jẹ níbẹ̀. Bóyá àbúrò ti wà lọ́dọ̀ mi náà. Mo ti ń jẹ, mo ti ń wọ ẹnu àbúrò, àwọn ń dàgbà díẹ̀ díẹ̀ náà nu. Ibi tí ẹ̀ ti ń practice, ibi tí ẹ̀ ti ń kẹ́kọ̀ọ́ béèyàn ṣe ń ṣojúṣe. Ṣojúṣe. Àwọn tí wọ́n bá ti ẹ̀ lábúrò tí wọ́n bá gbà mọ́ra ẹ̀ mọ́ yìn wọ́n. Nítorí pé wọ́n máa ń fara da oríṣiríṣi, irú wọn gan àti níyàwó wọn kò ní nira. Torí pé wọ́n á ti rí, ó tiẹ̀ wá jábúrò obìnrin. Bẹ́ẹ̀ni. Wọ́n á ti rí ìwà kan àbí èkejì tí obìnrin yẹn máa wò nígbà tí ó bá dé. Wọ́n á ti rí àwọn ohun àmúyẹ àti ojúṣe tó yẹ káwọn náà ṣe fún ẹ tó bá wà lábẹ́ lákàkà ìṣàkóso wọn. Ẹ tó wá fẹ́ lọ gbé ìgbé ayé yín, o gbọ́dọ̀ ti múra lẹ̀. Kì í ṣe pé kò jẹ́ kí gbogbo ilé kún tọ́kọ́ là ń sọ, ṣùgbọ́n ò tọrọ jẹ. O gbọ́ tọrọ jẹ. Nígbà tí o bá ti fi tọrọ jẹ, tó ń ṣẹ́kù. Ẹnì kejì rẹ náà, ẹ lè jọ fọwọ́sowọ́pọ̀ kẹ ní ilé. Ẹ jẹ́ ká fojú sí nǹkan báyìí, kẹ fi àkókò síwájú. Àsìkò báyìí, a ṣe báyìí. Àsìkò báyìí, a ṣe báyìí. Ẹ̀yin náà ti máa rí bí nǹkan bá ti ṣe ń lọ. Ju wípé mo ń gba Ọlọ́run gbọ́ pé mẹ́sìá màá ríṣẹ́ mẹ́sìá. O sì fẹ́ yàwó ní yíyá yìí. O fẹ́ yàwó lọ́dún yìí. Iṣẹ́ tí ò tiẹ̀ tí mọ̀ bóyá wọ́n máa fún àbí wọn ẹ̀ sí fún. Ọ wá ń sọ fárábìnrin pé mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ arábìnrin, mo sì fẹ́ o. Ṣé o ti múra kọ́? Mo gbàgbọ́ pé bàbá. Àwọn obìnrin mi ò máa kí n béèrè yẹn bàbá wa. Wọ́n ìbéèrè yẹn. Tọ́ba tiẹ̀ ti sọ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n á ní ó tán, èmi gan nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ wọn á nífẹ̀ fọ́jú. Òun la ṣe ìfẹ́ fọ́jú. Ìfẹ́ ti lajú sìn, ojú ìfẹ́ gangan ti là. Ṣẹ́rí àwọn tó bá ń sọ yẹn, wọn ò dàgbà ní
nínú àfojúsùn tó yẹ kán ti dàgbà kán tó gbé ìgbésẹ̀ àgbà àwọn fúnra gbogbo ò tíì dàgbà wọn ò mọ ohun tí ìgbéyàwó ní nípamọ́ ojúṣe tí ìgbéyàwó béèrè lọ́wọ́ lọ́kọ àti láyà wọn ò mọ ohun tí wọ́n ń pè ní ìfẹ́ ní ẹwà tí wọ́n rí ojú rẹ̀ náà gún régé rẹ̀ rẹwà lọ́mọkùnrin ìwọ náà rẹwà lọkùnrin tó bá dẹ̀ dé kó rẹwà lóòótọ́ ó bá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé àwọn àdúpẹ́ fún rẹwà arábìnrin kàn máa pé mo rẹwà mo láìkì rẹ mo nífẹ̀ẹ́ rẹ ìwọ náà rẹwà lọkùnrin ọkùnrin pé síbẹ̀ mo yẹ fẹ́ rírì ga ó dánṣàn ṣé yẹn ló ń jẹ ṣé yẹn lọ́la olùwà wí pé ọ̀pọ̀lọpọ̀ ni mo mọ nǹkan tí a dé mọ́nú ètò ìgbéyàwó fún ká tó sọ pé mo fẹ́ ẹ. Ìfẹ́ tiẹ̀ tí wàá kó sóbìnrin mi tẹ bá béèrè pé irú ọkùnrin wo ló fẹ́ kí ọlọ́run kó tiẹ̀ kó yànyàn pọ̀ kó yọ̀ǹda fún ọ. Nígbà tó bá máa wí á ní mo fọ́kùnrin tó ga tó sì gbọ́nlẹ̀ tó dùn wò bí ò tiẹ̀ lówó lọ́wọ́ àfi bí ẹni pé sísanra sísí gbọ́nlẹ̀ yẹn ni ó máa jẹ. Lẹ́yìn náà àlè náà ni wọ́n máa padà yàn torí tí ò bá sówó gbogbo ẹ̀ máa sùn. Àìní ìmọ̀ tá à ń sọ náà àìní ìmọ̀ nípa ètò ìgbéyàwó ó dàbí ẹni tó fi ṣèwé kan pé dúró kó o tó sọ wípé mo fẹ́ ẹ nítorí nítorí olówó fẹ́ yẹn kì í ṣe gèlè o kì í ṣe bó ṣe dán yìí ló ń fẹ́ o pákéjì tó ń fẹ́ wà nú ẹ̀ o ṣó o mọ̀ nígbà bá délé tẹ bá wá kí tẹ ń tún kọ̀ọ̀kan mi ò rí pákéjì ṣe sọ bó ṣe rí rè awáyàlẹ́nu òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó pẹ́ ẹni wọ́n ṣègbéyàwó láàrin oṣù mẹ́ta ó ti dojú wọ́n ṣègbéyàwó láàrin ọdún kan tí ayé gbọ́ tọ́run mọ̀ tó fọ lépọ̀ tí tó fọ̀nà ròkà lẹ́yìn oṣù mẹ́fà a ní kò sí ìgbéyàwó mọ́ kí náà wá fẹ́ yẹn kí náà ṣe mo fẹ́ kí olúwa kó ràn mí lọ́wọ́ kí ni wọ́n sọ bẹ́ẹ̀ sí bí kí náà ṣe mo fẹ́ sí kí náà pe ẹlẹ́rìí tó jókòó pé mo jẹ́ ìléwájú àwọn ẹlẹ́tọ́ wà bí báyìí pé n ó fi gbogbo ara mi fẹ́ ìyáyé mi fẹ́ gbogbo n ó máa kọ láàfin n ó máa fi yìí fún kí ni nǹkan tó ń sọ ọ́ sí ìgbà léèrè pé ẹ bá ètò náà lè lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ a tiẹ̀ gbọ́dọ̀ gba bíbẹ̀ ni bàbá wa. Tí wọ́n fẹ́ béèrè ìbéèrè kan pé nígbà tí a ti sọ gbogbo eléyìí àwọn ọkùnrin míì kò mọ bí a ti ń bá ìyàwó gbé pọ̀ bí a kì í ní wọ́n láwọn ni àbí a kò kọ́ wọn bí wọ́n ṣe ń ná owó ẹlòmíì tilẹ̀ wà tó jẹ́ pé nínú ìgbéyàwó yóò kàn mọ náwó ṣáá ni. Ìmí wà tó jẹ́ wípé ìyàwó rẹ̀ ò gbádùn rẹ̀ látàárọ̀ dalẹ́ rí kó tó fi sílẹ̀ márùn-ún lẹ̀ yóò kọ́nu pépà ni ó máa ṣí gbogbo owó tó fẹ́. Àwọn obìnrin mi ò tiẹ̀ gbádùn ìgbéyàwó ṣé ó yẹ kí wọ́n ti ṣàkíyèsí gbogbo nǹkan yìí náà kó tó di pé wọ́n bọ́ sínú ìgbéyàwó ni àbí kò tiẹ̀ bóyá kí n sọ pé bóyá kò fojú fò ó torí mi ò mọ kí obìnrin wà nínú ìgbéyàwó kó tiẹ̀ má lè máa fowó ránṣẹ́ sí àwọn òbí rẹ̀ ọ̀tọ̀ lowó tó ń ṣiṣẹ́ fún ó tún máa nílò owó láti ọ̀dọ̀ kọ̀ọ̀gan láti lè fi ṣèkan àbí ẹ̀kejì. Àtọ́kùn ṣe rí ìbéèrè tí ẹ mú wá ó wà lára ibi tí a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ẹ̀dá kan ò bá ti dàgbà dé ìpele kankan lórí àwọn àmúyẹ tó mú ènìyàn gbé ìgbé ayé rọrùn a máa ní ìjákulẹ̀ ọkọ tí ò bá dàgbà nípa ti ọ̀rọ̀ ètò ìṣúná owó tàbí bá ti ń ní owó. Bàbá kì í ṣe pé kò ní owó yẹn. Ṣé tó nílẹ̀ ń sọ? Ó ní owó yẹn àmọ́ àti ná láti ná fún ìyàwó bíi kí ìyàwó béèrè. Olóṣù ẹ má lọ jìnà. Nǹkan kan ló máa ń gbé nǹkan kan jáde. Ẹni tí ọwọ́ rẹ̀ kákó tí ò lè ya ọwọ́ sí ẹni tí wọ́n jọ ń sùn tọ́jọ́ ń gbé. Ẹ ti mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ ìwà láìpẹ́ wa kì í ṣe ìsìn kọ́ èmi. Àbí bí ìgbà tá à ń bá wípé àbínibí
rẹ ni àbí n tó yà fúnrara ẹ ẹkọ tó kọ fúnrara ẹ láti ma nínú ayé nínú àwùjọ irú ẹgbẹ tó kó irú ẹkọ tó kọ irú òye tó ní ṣètò ayé ẹ ṣó ń ran ayé ẹ lọwọ àwọn nǹkan wọ̀nyí ló máa ń mú kí awúrú àwọn ọ̀rọ̀ ayé lèèyàn máa ń gbé lọ sínú ìgbé ayé ìgbéyàwó kì í ṣe pé nígbà tó ṣẹ̀ lówó ló ṣẹ̀ṣẹ̀ káwọ́ ẹ rí wípé a lè ṣàgbà alábàápín kódà bó ṣe tọ́rọ́ lónìí kò kọ̀ láti fi kọ́ méjì fún ìyàwó ẹ kó ná ẹyọ kan kí ló bá jẹ́ kó ṣe bẹ́ẹ̀ ìfẹ́ ìyẹn gan la ń pè ní ìfẹ́ ìfẹ́ ò ń ṣe lórí pé mo fẹ́ ọ ẹni kọ ẹ lẹ́nu àjọ sùn àwọn tá a fi ń kun ilé àwọn tá a fi ń ṣe ẹ̀ṣọ́ ìbágbépọ̀ nìyẹn byproduct àwọn ìbápẹ̀ ní byproduct àwọn tó ṣúyọ àwọn tó jẹyọ nínú ọ̀rẹ́ tòótọ́ ó ní wọ̀nyẹn ṣùgbọ́n kókó kí ni mo fẹ́ kí arábìnrin yìí kó ṣe rí nínú ìbáṣepọ̀ wa kí mo fẹ́ kó rí inú ayé ẹ̀ lọ́la báwo mo ti fẹ́ kó rí lọ́la ìyẹn ló máa jẹ́ ká mọ bí a ṣe tọ́jú ẹ̀ bá a ṣe yàwọ́ sí ìwọ̀n ìwà tara ẹni nìkan kò ní síbẹ̀ eléyìí ìwọ̀n tara ẹni nìkan wà ń bẹ̀ àfẹ̀mí àìfún yẹn ó sì tún fẹ́ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ o ìyẹn mo sọ pé ní ọ̀rọ̀ pé kò lówó kọ́ àbí ọ̀rọ̀ pé ó lówó kọ́ òun fúnra rẹ̀ kò tí ìmọ̀ bá ṣe ń ṣètò láti rówó bá ṣe ń ná gbà tó ní bá ṣe ń ná ta ló yẹ ká lọ fún láfiwó ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti kọ́ ọgbọ́n kan àbí ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí àwọn bàbá wa bá wa sọ. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi àǹtí mi, bọ̀dá mi lọ́kùnrin, bọ̀dá mi àgbà, bọ̀dá mi kékeré, ẹ jọ̀wọ́ kí ẹ tó yan ọ̀rẹ́bìnrin tẹ́ ẹ fẹ́ gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó àbí èyí tó fẹ́ gbé yín sílé tí ó jẹ́ ti ọkọ. Ẹ jẹ́ ká béèrè. Àwọn mìíràn tí wọn ò béèrè ó mú wọn kí wọ́n kọsẹ̀. Ẹlòmíràn gan tí ẹ bá béèrè á ní ìgbéyàwó ti sún òun. Ẹlòmíràn ò tí ì lo oṣù mẹ́rin márùn-ún ká má wá sọ pé ogún ọdún ọgbọ̀n ọdún. Á ní à kí n ti mọ̀ kí n má wọnú ìgbéyàwó rárá. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká béèrè fún. Ṣébi tí ọkàn mi ti máa balẹ̀ tí ó bá sówó lónìí owó ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ má jẹ́ ká torí owó ká wá láàrin fẹ́ lágbájá. Ẹ̀yin mọ̀ bóyá lágbájá téyìn sá fún lónìí ló máa wá da fún lọ́la ju ẹni tẹ́yìn lérò pé ẹ̀fẹ̀fẹ̀ lọ. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè. Ẹ má jẹ́ kí ìbálòpọ̀ kankan wáyé láàrin ẹ̀yin méjèèjì kí ẹ tó bẹ̀rẹ̀. Nígbà tí ẹ bá wá béèrè tán, ẹ tètè múra sí i. Kí ẹ tètè mú lọ bá àwọn ẹbí yín kí wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Kò nílò ìgbéyàwó rẹpẹtẹ. Àwọn èèyàn kàn sùn wọn níná ni lọ́pọ̀ ìgbà. Ohun tó yẹ ká rọra ṣe tí ò ní ná wa ní ọ̀pọ̀ owó. Àwa ṣe àfẹ́ lójú débi pé nígbà tí a bá wá gbéra wa sílé gẹ́gẹ́ bí ọkọ láya, a wá máa ni wá lára, a máa wò pé irú ìṣòro wo ni mo kóra mi sí. Ẹ jọ̀wọ́ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ bèrè sí nígbà tí ẹ bá sì bèrè sí. Ẹ máa rí pé ayọ̀ ló máa já sí. Ẹ ṣeun mo dúpẹ́. Ẹ ṣeun ẹ̀yin bàbá wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú mi ti ẹ̀dùn púpọ̀ wípé ẹ wá fi ìjókòó ìyẹn wá sí. Ẹ ṣeun. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye. Ọgbọ́n yín kò ní kú. Ọlọ́run á tún máa túbọ̀ máa ró yín ní agbára. Láti iléeṣẹ́ SA Stivlum Aluminium, wọ́n ní kí a fún yín ní ẹ̀bùn kékeré pé ẹ ṣe tẹ fi ìjókòó ìyẹn wá sí. Olóòtú. Bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ yín àti iléeṣẹ́ tí wọ́n fi eléyìí àwa lọ rẹ̀. Àǹfààní láti fún wa láti ṣàlàbápín. Ó jẹ́ ibíye ju ẹ̀bùn lọ. Ẹ̀yin aráalé, a dúpẹ́ lọ́wọ́ yín náà tẹ́ ẹ fi kàlẹ̀ láti gbọ́ ohun tí a mú wá sí orí ètò yìí. Ẹ tó dìgbà kan. Ẹ̀yin aráalé, ẹ ṣeun mo dúpẹ́. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ojú tẹ fi ń wò wọ́ ò ní bọ́, ètí tẹ fi ń gbọ́ wò ò ní bọ́.
o di gba kona o di ose to nbo lojo alabisi laago meje si ago mejo o dabo.